A kí wa káàkiri àgbáláyé níbikíbi tí ọwọ́jà ètò yìí bá dé. A kí ọmọ Yorùbá, a kí wa ní gbogbo ibikíbi tí a bá wà. Ọlọ́run bọ̀ lójú òní kó ṣe dáadáa fún gbogbo wa. Ojú òní tì wá, a ní bára wa bá ìbànújẹ́. Èmi náà ni èmi ọmọ yín ni o, orúkọ tèmi ò yàtọ̀, ẹlẹ́hà náà ni aka ẹlẹ́hà gbowó ṣá. Mo fi àsìkò yìí kí gbogbo wa pé a kú gbìyànjú, a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa. Ẹ bá mi subscribe sí YouTube mi, ẹ bá mi like, ẹ dẹ̀ follow mi lórí YouTube mi ELEHA TV. Ojú òní tì wá. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Tí a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá jẹ́ ẹ̀yà kan tó ṣe pé Olódùmarè dìídì dá, tó ṣe pé nǹkan tí Olódùmarè fún wa kò fún gbogbo ẹ̀yà tó kù. Ọlọ́run kẹ́ wa ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè. Àmọ́ ṣá níbo la ti wá bára wa látara pé bọ́lọ́run ṣe kẹ́ wa tó, ọ̀pọ̀lọpọ̀ amóore, ọ̀pọ̀lọpọ̀ kò móore. Ìjẹ́ tá a bá sọ pé à ń ṣe ẹ̀sìn, a mú ẹ̀sìn kan lókùnkúndùn, a ríra wa pé inú ẹ̀sìn kan la wà, Ọlọ́run dẹ̀ gbọ́ àdúrà wa. Ṣé ó wá yẹ ká máa tàbùkù ẹ̀sìn kan ni? Àbí tá a bá ti ṣe ẹ̀sìn, ṣé ó yẹ ká gbàgbé orírun wa? Gbogbo di ó wọ̀dù ni wọ́n nẹ́sìn tí wọ́n ń sìn, wọn ò gbàgbé orírun wọn. Gbogbo ìgbésẹ̀ tó nǹkan máa gbé tìlù máa fi tùbà tó máa túṣẹ́, kì í ṣe nípa ẹ̀sìn tí wọ́n ń sìn ni wọ́n fi ń gbé ìgbésẹ̀ yìí. Àwọn tìṣẹ̀dálẹ̀ wọn òun ni wọ́n máa lò tí gbogbo ẹ̀ máa fi tùbà tó máa fi túṣẹ́. Tá a bá wá ń sọ fún wa wípé Yorùbá náṣà, Yorùbá nọ́rọ̀, Yorùbá níṣe, ó máa ń pọ̀ létí àwọn ẹlẹ́sìn míì tí wọ́n máa wo nǹkan yẹn pé kí ni obìnrin yìí ń sọ yìí. Òun la ṣe ń pe gbogbo ọmọ Yorùbá ká fìmọ̀ ṣọ̀kan. Kò síbi tí ká máa bára wa jà nínú ẹ̀sìn, ká máa hate ara wa nínú, kò síbi tó fẹ́ bá wa dé. Ìgbà tó yìnbó pọgbọ́n pọ̀ tí àwọn gbé nǹkan títí wa, wọ́n gbé lọ sọ́hùn, wọ́n lọ fi dára lóríṣiríṣi. Ẹ wá wo àwa tá a wà nídìí òru àwáròrò jẹ. Ọmọ aláṣọ ni wá, bẹ̀rẹ̀ sí ní wàkísà. Ọmọ ẹlẹ́ran ni wá, àti ń jẹgun. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ̀? Tá a bá wá dìde, tẹ́nìkan bá dìde lẹ́nì, kò sírú ẹ̀sìn tóun kó lè ní. Tó bá ń sọ pé ìran òun ni ìran òun, ìjọ yẹ ká rá àfáà kan tó máa takò, àbá ó yẹ ká rí pásọ̀ kan tó máa takò, àbá ó yẹ ká róníṣẹ̀ṣe kan tó máa takò. Nítorí pé Yorùbá bọ̀ wọ́n lẹ́ni tó sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ ni. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Èmi ò dẹ̀ lè torí pé mo fẹ́ lọ sẹ́dẹ̀ kí n ba ẹ̀dẹ̀ jẹ́, nítorí pé tí ẹ̀dẹ̀ bá lé mi, ẹ̀dẹ̀ ni máa padà sí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora àti nílẹ̀ Yorùbá káàkiri àti ní gbogbo àgbáyé. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú àdúrótì mi, ẹ kú ìfọwọ́sowọ́pọ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe rí mi lọ́mọdé tẹ́ ẹ gbà mí